Atakoro. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí? Mẹ́wàá àtọgbọ̀n ṣe mí. You think say you dey wise? Àgbà bíríkìlà ni mí. Tí mo mọ sẹ́yìn tó dá mi lójú. Bíríkìlà náà bó ṣe wà yìí. Mo ṣe wà yìí. Kò sì síbi tí ó pé èmi bí ẹ ṣe ń wò yìí kò sí stéètì tí ìdé tí a ti kọ́lé rí. Mo ṣe jòkó wájú yìí mo lè kọ́lé lójú omi. Mo ṣe jòkó lẹ́gbẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ni. O lè kọ́lé sí orí omi. Gan kékeré leléyìn. Àti ṣerú ẹ̀ dànù. Ní kí ló wá dé ayé rẹ ti dá àgbà tí wọ́n ti rú wọ́n tó lè kọ́lé sí orí omi yìí kò sí tó kù mọ́. Ṣé kí n má tàn yín? Ayé mi ò sùn. You are a failure. You are a failure. You can never make it. Ẹ wá ń ṣẹlẹ̀ ń gbèsè ayé mi gbogbo ẹ̀ kàn dojúrú ni àríṣẹ́ gbà má àti mọ́wọ́ lẹ́nu láti fi jẹun báyìí ó dìṣòro. Ìrówó fi kódà àwọn aráalé mi gan ìrówó fi bọ́ wọn. Kí ló wá dé? Ẹ wá ń ṣe mí o náà ló jẹ́ kí n wá kàn yín ló jẹ́ kí n wá bá yín. Pétọ́ kẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì wá solúsàn sí gbèsè ayé mi bí ó ṣe rọgbọ torí wọ́n ní tí bá ti dọ́dọ̀ yín bí bá sunkún wọlé ìyẹn ọ̀rẹ́ rìn jáde. Dandan ni tẹ́ bá ti sunkún wá ọ̀dọ̀ wa ẹ gbọ́dọ̀ rẹ́rìn jáde. Ń bọ̀ já bí àwọn tó láyé léèrè. Ẹ béèrè lọ́wọ́. Ẹ sọ lálẹ́ kí ni mo lè dá o. Atakoro. Ẹ béèrè ṣé ń pẹ́. Mọ̀ ṣe yọnu sórí bí mo ṣe wẹ̀gbẹ́ òun gẹ́gẹ́ bí èmi ti máa ń ṣe mo ti wo ṣẹ́ fún ọ. Tí n bá wo apá òkè ó ní tí wọ́n wí tí n bá wo apá òsì bíbí ó ní tí wọ́n wí sọ́wádìí tí ń ṣe ọ́. Ṣé wà pẹ̀lú wa ni? Ò lè rí wọn ojú jòkó. Àbí mo jòkó lé wọn. Àlọ́ jòkó rẹ ò lè rí wọn tó rójú jojú lọ ìrójú tí yín báyìí kọ́ ẹ̀yin ò lè rí àwọn tí wọ́n ń sọ̀rọ̀ fáwà tó ti yé sọ́wádìí tí ń ṣe ọ́ kì í ṣe nǹkan tó lágbára orí ní dààmú rẹ̀. Orí eléyìí kò tóbi jù. Orí takò kò dìgbà dérí bá tóbi kórí ó tó takò yẹn. Eré yé ṣe rí àwọn eré ọ̀gbadé rí tèmi gbadé. Ó lè gbadé ó sì lè gba fìlà àmọ́ orí ń takò ọ. Orí ń takò. Orí ní bọ́jà. Ọ̀dà kí ni solution? Ẹ má jà lọ jìnnà. Nítorí yẹ kó wínú ìwọ ló ṣàkíyèsí ó rí i pé tẹ́lẹ̀ irun rẹ tètè máa ń kún ṣùgbọ́n níṣẹ́ ó rí i pé irun rẹ ò ti tètè kún mọ́. Irun mi tètè máa ń kún. Tẹ́lí bá ń takò yẹn irun yóò ní kó bọ̀rọ̀. Bó lẹ ṣe rí bó lẹ ṣe mọ̀. Àwọn tó láyé ti sọ fún mi mo sì ti wẹ̀gbẹ́ òun gbẹ mo ti gbọ́ sórí ní tó ṣe rè ọ bọ̀rí ni. Bọ̀rí. Lálá iṣẹ́ ẹ̀fọ́ la mọ̀ tí wọ́n ń bọ̀ àwọn àtẹran kí ewu tó ní bọ̀rí. Wọ́n máa ń bọ̀rí náà. Ṣé tó àtẹrí fún ìbẹ̀rù mi gbóná ni? Kò kè é tomi gbóná tó bọ àbọ̀ mọ́ dà mí tó bọ àbọ̀ bọ. Ọ̀dọ̀ ẹja gbọ́ bó la ṣe bọ́. Sórí bó ṣe bọ́ òun filẹ̀ fáwa nǹkan tí wò ó lò tó fi bọ́ ni kò béèrè lọ́wọ́ mi. Kí la wà á lò? Kì í ṣe ń tó le sórí ọlọ́jà àbí kò sí lódò ìtọ́ bá rọ̀ lọ́rùn bẹ̀. Ọjà tó dùn. Sọ ọmọ ẹja àrọ̀. Ẹja àrọ̀ ìwọ lẹ́yìn pẹ̀lú ẹja. Ẹja borí ó rí i pé orí bẹ níbi ara ó kọ ẹja òun torí orí tí bẹ́ẹ̀ òun ló fi jẹ́ pé òun lálò ẹja borí. Ẹja borí. Tútù wá ni o. Kì í sún sí ìtò tí wọ́n ti yan. Àmọ́ra yíyan tútù ní kọ̀ọ̀kan kó ya kí gbogbo orí ayé rẹ̀ kó palẹ̀ kó lè padà ní tútù padà wọ́n wà ra ẹja borí tútù tó sì kì í sì ṣe pé ẹja wọ́lọ́wọ́lọ́ o ọ̀rọ̀ èyí tí ó tóbi dáadáa. Gbogbo ìtawà lò náà kò lè ju bí 9 lọ gbàtọ́ ọjọ́kùnrin tó bá jóbìnrin 7 la máa ń lò gbàtọ́ ọjọ́kùnrin á lo ẹja borí 9 fún ọ. Ẹja borí 9 bẹ́ẹ̀ ni. Kí lẹ́ẹ̀fì ṣe. Aláfẹ́ bọrí fún ọ ọ̀rọ̀ ẹja borí 9 ọba ìtìrẹ ẹja borí 9 ọ̀ya ọjà náà ni kì í ṣe pé nǹkan tó lágbára ọ̀rà tarodo díẹ̀ tọkọ mi yọ tó bá ìtìrẹ tarodo díẹ̀ iyọ̀ ẹsẹ̀ tó lé àárí iyọ̀ torí tá a bá parí gbogbo àwọn ètò tó ní bá ṣe ṣe gbogbo ẹ̀ tí gbogbo ó fi ṣe déédéé ara wọn tọkọ mi ti yọ kọ wá owó díẹ̀ sí i òkè ṣe tó lé owó òun tó bá rí bíi jó tó bíi 17,000. Lówó òun náà. Èyí torí gbogbo pé a tún ra àwọn obì ara gbá ara gbogbo àwọn kan tá tún ra bẹ́ẹ̀ torí tí ọba fi lè ṣe kinní yìí tó borí rẹ̀. Ọ̀nà ó sì ní pẹrẹgẹdẹ. Kò sí ẹni tí ó ju ọ lọ níbi iṣẹ́ bíríkìlà. Tí wọ́n máa gbéṣẹ́ wá. Iṣẹ́ nìkan kọ́ wọ́n máa gbé owó wá. Wọ́n máa gbówó wá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. Látòkè òkun náà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún. Ṣé èbó ń Beyonce tẹ́lẹ̀? Èbó ọbẹ̀ mi sẹ́yìn. Èbó mọ Beyonce báyìí. Èmi mo lérí ẹja tútù. Èbó mọ Beyonce tó bá fi lè kó ẹja wáyà yìí. Ṣé ẹja tó bá mú dáadáa wọ́n fẹ́ Beyonce ní òde ọ̀run. Òde ọ̀run bò ó. Èmi ni mi jó débẹ̀ fọkànbalẹ̀. Ṣé ẹja tútù tẹ́ ń wí
ẹni tó tóbi dáadáa tó ti lóyún èyí tó bá tóbi sẹ́yìn pé yóò ti lóyún. ó kì í ti èdè ó ṣe palaba ìwọ ni mo ní ẹyin. yóò lẹ́yìn bá mú. yóò lẹ́yìn o torí tí o bá lẹ́yìn o lè má pẹ́ ṣùgbọ́n bí ẹyin rẹ bá ṣe pọ̀ tó ọ̀rọ̀ mi lè má lẹ́yìn kọ́hún. bí ẹyin rẹ bá ṣe pọ̀ tó ni ó ṣe rí iṣẹ́ sí. ẹ wá ní kàtà ọ̀nà wà ń bẹ àtàrodo àti tòmátì ṣé ẹ rántí fi epo sí o sí képo náà wà ń bẹ àbóròró òróró ó dà pé ifá máa ń gbòróró àbí ifá ti yóò gbòróró. àìróró ọ̀dà owó ìsìn nǹkan tá a máa ń lò fún nǹkan ṣẹ̀ṣẹ̀. àwọn epo ńkọ́. epo ni ìrántí o ṣeun tó rán mi létí epo ni ìrántí àmọ́ mọ̀jọ́ pọ̀. képo náà wà ń bẹ náà ti rí bẹ́ẹ̀ agolo 9 lòun náà jẹ báwọn. mo ti rí mo fura nígbà tí irungba yín ò ti kọ̀ǹpì mo ti mọ̀ pé mo ti sí iléyà ó dà pé ẹ̀yin kọ́ la Atakoro tọ́wọ́ ẹgbẹ́ yìí la Atakoro ni ẹni máa dá mi pé kí n lọ ẹja tútù tó lóyún. ẹgbẹ́ ló sọ̀rọ̀ burúkú mi lè ń jẹ ọ̀rẹ́ tó ń gbé kiri àwọn ẹgbẹ́ ń jẹ kan jíkìlẹ̀ ń jẹ ṣé ìwọ̀n á lè mi ní kẹ́ jẹ ṣé ẹni nígbà mo ti fura nígbà tí ní ẹja tó tóbi èyí tó tẹ́rì rẹ̀ ṣe hẹ̀rẹ̀ mọ̀ tẹ́ gbé sínú àbọ̀ inú àbọ̀ wọ̀nyí pẹ̀lú ọmọ àwọn ẹgbẹ́ ló sọ̀rọ̀ burúkú sọ̀hún tẹ́ gbẹja ẹja ẹ̀mí ó kẹjẹ wá ẹ̀yin wàá gbé sínú àbọ̀ ẹ̀yin àtàwọn ọmọ yín ẹ̀ máa ta yín àbí eré ìbú ni mo sì léyà ìmọ̀ sí léyà kí ni gbogbo tẹ bá tún náwó kí ni sí ìfì ẹ̀sẹ̀ wú yín lẹ́nu. ìgbà náà lọ́wọ́ mọ̀ pé mi gẹ́ sí eré. Ìṣákì kí ni ti bá fi tọ́ ní ẹ̀yìn ó di pẹ́pẹ́ yẹn láàrin yìí. tani ni pẹ́pẹ́ yẹn. wọ́n kàn ta ni. mo máa fún yín ní ọ̀pá kan mo fún yín ní mú ẹ̀mú yóò gbà ní olórí ibú mo máa kó mo sí léyà ní ẹja fún yín ó lè.